Orílẹ̀-èdè kan wà tí ń pera rẹ̀ ní Giant of Africa tí wọ́n ti ń dásà sọ pé pọ̀. Ọba ọ̀run bàrẹ̀, ọba lánàá, ọba lẹ́ni, ọba títí ayé àìnípẹ̀kun. Orílẹ̀-èdè kan wà tí ń pera rẹ̀ ní Giant of Africa tí wọ́n ti ń dásà sọ pé pọ̀. Ìlú mi, orílẹ̀-èdè mi, ìlú dáadáa pẹ̀lẹ́nu lásán. Ìlú tó jẹ́ pé níbi tí olówó ti rí ti mẹ̀kúnnù rò. Orílẹ̀-èdè tó jẹ́ pé a rí ọ̀gbẹ́ni onírùngbọ̀n kan tí ń sọ pé ègún ìdílé áyàtá kàrí tí ó pa ègún ìdílé run. Ṣùgbọ́n èmi jẹ́ kó yé wa pé kò sí tí ń jẹ́ ègún ìdílé. Afẹ́ni tó bá fa ègún sórí ara rẹ̀ torí ẹ̀san ń bẹ. Èèyàn ò ní gbin àlùbọ́sà láyé kírú ẹni bẹ́ẹ̀ kó máa ká tòmẹ́tò. Orílẹ̀-èdè mi ìlú dáadáa, ìlú tó jẹ́ pé ariwo ègún ìdílé là ń pa, kò sí tí ń jẹ́ àyà tàbí súrà tààkà tá fi lè pè ègún orílẹ̀-èdè run. Torí pé a mọye billions of naira tá a ti ná lọ sí Kaaba pé kálọ̀rì súre fórílẹ̀-èdè wa. Orílẹ̀-èdè mi, orílẹ̀-èdè pọ̀ níbi tí olè ti ń jàre olóhun. Orílẹ̀-èdè Giant of Africa, orílẹ̀-èdè tó jẹ́ pé a tóbi pẹ̀lú ọ̀rọ̀ ẹnu lásán. A ní apá ṣùgbọ́n a lè fapá wa roko. Orílẹ̀-èdè tó jẹ́ pé a tóbi lásán bí ẹrú tàbí ẹ̀ṣọ́ tí wọ́n tẹ̀ lọ́dàá. A ní ẹsẹ̀ ṣùgbọ́n ẹsẹ̀ wa ò lè yẹ̀nà. Orílẹ̀-èdè eléyìí tó jẹ́ pé Giant of Africa, ìlú mi ìlú pàtàkì tí olówó ti rí ti mẹ̀kúnnù rò. Ìlú mi ìlú akíkanjú tí alágbára ti ń gbàyàwó ọ̀lẹ tí ó tún gba ọmọ ọ̀lẹ pẹ̀lú tí ó sì sí ń tọ́lẹ̀ ó ṣe. Ìlú mi, orílẹ̀-èdè mi Giant of Africa, ìlú tí onílé tí ò ti lẹ́nu tí àjòjì ti ń lẹ́nu ju onílé lọ. Ìlú tí ọmọ onílé ti ń yí padà ti ń dàjòjì, tí ààyè ń gba àjòjì láti da ẹran ṣùgbọ́n tọ́mọ onílé ò lè dáko. Orílẹ̀-èdè mi eléyìí tó jẹ́ pé bí a bá sì rogúnlọ́gọ̀ ọmọ àjòjì tó ralẹ̀ wọ́n ju tọmọ onílé lọ. Ìlú mi, orílẹ̀-èdè mi pàtàkì eléyìí tó jẹ́ pé bí a ò bá kíyèsílẹ̀ ká kíyèsí rìn àjò ayé ara wa, ká dorí kodò ká ronú pé báwo la sọ ọ̀la wa sí. Òkè là ń wò bí ẹni tí ń bẹ lókè ṣùgbọ́n bẹ́ẹ̀ la àti tó ẹgbẹ́. Ẹni tó bá tó ẹgbẹ́ ní ọmọ tó ní lọ́kàn pé yálà òun ju ẹgbẹ́ lọ tàbí aṣíwájú lòun jẹ́ fún wọn. Ìlú mi, ìlú pàtàkì, orílẹ̀-èdè tá a ti ń lo aṣọ àrán ṣùgbọ́n tí aṣọ àrán yìí ọ̀tẹ́ wa náà tó yẹ pé suit ká de kóòtù mọ́rùn ní là ń bá kiri. Orílẹ̀-èdè mi, the Giant of Africa, ìlú bọ́ ọba ọpá, ìlú bọ́ ọba ti bá kó bù lẹ́sẹ̀. Orílẹ̀-èdè mi, the Giant of Africa, tó jẹ́ pé a gba ẹ̀sìn àjòjì láàyè nígbà tí a lérò pé bóyá ìmọ̀ bọ̀rìṣà wa, ìmọ̀ ṣe ìṣẹ̀ṣe wa oníjẹ́ àkóbá fún wa lórílẹ̀-èdè. A fààyè gba ẹlẹ́sìn Christianity láti wọlé. Àṣẹ ohun tí agbára Jésù kálá lọ rè ránṣẹ́ sí. Àwọn panupọ̀ láti ránṣẹ́ pé ogun tọ̀run àti ìyanjú ogun tayé àtogun ọ̀run àtogun ayé méjèèjì wá pàdé àti ìmọ̀ bá ti ṣe wọ́n. Orílẹ̀-èdè tó jẹ́ Giant of Africa eléyìí tó jẹ́ pé a tún wá tún wò pé kí la tún ṣe, a tún fi àyè gba tí ń jẹ́ ẹ̀sìn mùsùlùmí, wọ́n tún mú tiwọn náà wọlé. Wọ́n ní súrà, wọ́n ní tàbátì àdá. Ṣùgbọ́n láti ìgbà tá a ti ń ṣètò ìrìn àjò yìí, àtẹ̀sìn kínní àtẹ̀sìn kejì, ohun tá à ń sọ ni pé iṣẹ́ ìyìn rere ń tẹ̀ síwájú, bẹ́ẹ̀ sì ni àdàgbà nínú ọgbọ́n, nínú ìmọ̀, nínú ìgbàlódé ìmọ̀, nínú àṣeyọrí orílẹ̀-èdè. Kí àwa náà ó tiẹ̀ bẹ nínú ẹni tí wọ́n máa dárúkọ rẹ̀ ní pàtàkì ní àgbáyé. Bí ọdẹ bá lọ sóko tó bá pa erin, aráyé ó kí ọdẹ náà pé ó kú iṣẹ́, ó kú akínṣe, ó kú ìgbìyànjú. Ọdẹ wa tún lọ sóko nígbà kejì, ọdẹ wa tún pa ẹfọ̀n, aráyé ó tún kí ọdẹ pé ó kú ìgbìyànjú, ó kú ọmọ akínṣe. Ọdẹ wa lọ sóko ní ìgbà kẹta, ọdẹ wa pa ìlérí. Ó yẹ kí ọdẹ fúnra lára rẹ̀ kó pera rẹ̀ ṣàkíyèsí pé ṣé iwájú lòun lọ ni àbí ẹ̀yìn. The Giant of Africa, orílẹ̀-èdè tí mo ti ronú títí tí mo rò pé kò sí ọ̀nà àbáyọ kankan eléyìí tí a lè gbà tàbí tá a lè rìn ju pé kó ní kálukú wa ká wà ní ìdádúró orílẹ̀-èdè wa. Wọ́n ti ń sọ láti ìgbà yìí wá, mi ò ríro, bẹ́ẹ̀ sì ni kò bá ọkàn mi pàdé. Ṣùgbọ́n ní èní tó jẹ́ ọjọ́ kìíní oṣù karùn-ún ìyẹn 2025
ọ̀rọ̀ náà bá ọkàn mi pàdé. Mo wá wò pé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ pé òmìnira wa òmìnira wa òmìnira wa ó ní kókó àti pàtàkì. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ èrò mi lé tí wọ́n bá. Bí èrò tiẹ̀ náà bá tí lé tí wọ́n bá lénìí, jẹ́ kí èrò rẹ jẹ́ kó lé tí wọ́n bá, kó fi lè jẹ́ pé wàá ní lọ́kàn pé ìdádúró orílẹ̀-èdè wa òun ni ó gbé wa délẹ̀ ìlérí. Nítorí pé ìyẹn náà la ti ń ṣe láti pilẹ̀ wá, àti wá dánlé ọkọ kìíní kejì wò, àti mèyí tọ́sán báyìí. Ìlú mi, ìlú pàtàkì, the giant of Africa, tí ikú ti ń pànìyàn tá à ń sọ pé ikú dóró. Bẹ́ẹ̀ sì ni tó jẹ́ pé àwọn ènìyàn kan bẹ tó yẹ kí wọ́n ti kú, tó jẹ́ pé oore ló yẹ kíkú wọn jẹ́ fún wa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ń gbé ẹ̀mí ara wọn sá. The giant of Africa, tó jẹ́ pé ènìyàn tí ń lówó tọ́kẹ́ ènìyàn gangan ò balẹ̀. Bí àìsàn tàbí làlúrí kan bá wá dé bá olówó, yóò wá gbéra rẹ̀ lọ sí ẹ̀yìn odi láti lọ ṣe ìtọ́jú ara rẹ̀, nítorí pé agbára wa gbọ́. A ní owó, a fi owó wa sí ohun tọ́tọ́ àti ohun tó yẹ. The giant of Africa. Orílẹ̀-èdè tí ikú ti ń pa ojúgbà ẹni tó jẹ́ pé kò lówe kankan tí ń pa á fún ni. Ohun tá à ń sọ ni pé kò kàn mí, kò kàn ọ́, tẹni tó kàn ló kàn. Bẹ́ẹ̀ sì ni tẹni tó kàn ló mọ̀ o. The giant of Africa, tó jẹ́ pé ẹni tó mojú ògùn kọ́ iná ń pa bìnírè. Giant of Africa. Eléyìí tó jẹ́ pé a dàgbà nínú ìmọ̀, a dàgbà nínú ìmọ̀ ìgbàlódé, a dàgbà nínú ìmọ̀ àtìrandéran, ṣùgbọ́n à ń dàgbà nínú ẹ̀sìn àjòjì. À ń dàgbà nínú ìwọ ojú mi, ìwọ ojú ọ. Orílẹ̀-èdè tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, wọ́n ń sọ̀rọ̀ nítorí àtẹnujẹ, wọn ò sáré lọ síwájú tàbí kí nǹkan kó má bàjẹ́ lórílẹ̀-èdè. Orílẹ̀-èdè tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò la fi ń fi ẹ̀tẹ́ lẹ̀ tá a pa tá a sì ń lọ rèé pa làpálàpá. Mo wá ro gbogbo ẹ̀ títí. Mo wá wò pé bí ìlà ọ̀bá ṣe é gbé, kí ló dé tá a padà láti máa lọ rèé gbé lálà? Bí orílẹ̀-èdè Nàìjíríà ọ̀bá pé wa, kí ló dé tá ò padà sọ́mọ kóòtù òjíire bí? Nítorí pé òní yẹ̀ ọ̀la yẹ̀, ọjọ́ sì ń lọ. The giant of Africa, tó jẹ́ pé small of Africa eléyìí tí ṣe Burkina Faso, níbi tí ayé ò lérò pé wọ́n lè dé ní 100 ọdún, wọ́n sì débẹ̀ láàrin ọdún 3. Àwọn agbésùnmọ̀mí òbílẹ̀jẹ́ ẹ̀dá wọ́n tún gbìyànjú láti pa ẹni tọ́jọ́ lórí orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé àníyàn rẹ̀ ó ń ṣe pẹ̀lú òdodo ni, àfẹ̀mí rẹ̀ lé ọ̀tá lọ́wọ́. Ọjọ́ wo láòtó ní ààrẹ orílẹ̀-èdè tí ó dàbí ààrẹ torílẹ̀-èdè Burkina Faso láàrin wa? Sọ́gbọ́n láàní ní giant of Africa ni, ẹ̀sìn láàní ní giant of Africa ni, ìmọ̀ láàní ní giant of Africa ni. Orílẹ̀-èdè mi tí ògo ti ń ráre, bẹ́ẹ̀ sì ní gbogbo àwọn advanced country, lè dolówó mọ̀ ìyàtọ̀ sẹ́ni tó jẹ́ mẹ̀kúnnù. Orílẹ̀-èdè mi, ìlú dáadáa, ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìlú bọ́ ọba ọpá, ìlú bọ́ ọba ti bá kó bù lẹ́sẹ̀. Orílẹ̀-èdè tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ohun tó jẹ́ àǹfààní fún wa lẹ́yìn wá ọ̀la a ti sọ di ti àjùmọ̀jọ lò, a ò kíyèsílẹ̀. Orílẹ̀-èdè tó jẹ́ pé àwọn ẹni àná eré orúkọ ni wọ́n sá pé bó olórúkọ wọn ò ṣe ní bàjẹ́. Ṣùgbọ́n nígbà tí orílẹ̀-èdè mi, àwọn tí wọ́n ń sojú wa, arí ọlá ni wọ́n ń kó jọ. Wọ́n ti gbàgbé pé nílé ayé tá a wà yìí, tó bá kọ́lé 20 tó ra mọ́tò 30, kò sí ènìyàn tó ní ayé tàbí tó láhun tó ayé ló láhun jù. Torí pé gbogbo ohun tó ní ń pátá ìlàyé ọgbà lọ́wọ́ rẹ lọ́jọ́ kan. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àrò pé ayé ọgbà, ayé láhun, ayé ò ní fi lé fún ọ, ayé ò ní fi mọ́tò fún ọ, kódà aya tó ní ayé ò ní fi fún ọ, yóò gbà sílẹ̀ lọ́jọ́ kan ká sọ pé titan ti dé. Orílẹ̀-èdè mi tó jẹ́ pé ẹ̀sìn ti jẹ wá lógún ju ohun yòówù lọ. Orílẹ̀-èdè tó jẹ́ pé ohun tá a bí wa mọ́, tó jẹ́ pé kò wù wá, tó jẹ́ pé tẹni ẹlẹ́ni ló yá wa lára. Orílẹ̀-èdè tó jẹ́ pé ẹ̀sìn ti kọ́ wa nírọ́. Ẹni tó jẹ́ pásítọ̀ ò ṣe gbẹ́kẹ̀lé, ẹni tó jẹ́ àáfàá wọ́n ń gérí láti fi ṣoògùn owó. Orílẹ̀-èdè tó jẹ́ pé ẹni tó jẹ́ babaláwo gangan wọ́n fẹ́ lè máa dásà ọ̀rọ̀ ẹnu mi ní ẹ̀wò. Orílẹ̀-èdè mi tó yẹ ká ti máa fi ògùn búra, ṣùgbọ́n a gbà pé ẹ̀mí tí ń bẹ nínú ògùn yìí kì í ṣèké, bẹ́ẹ̀ sì ni kì í dalẹ̀. Ṣùgbọ́n a nílò nítorí pé a mọ tó lè bí gbogbo ohun tó jẹ́ orílẹ̀-èdè lágbàáyé tí wọ́n ti ń ṣe dáadáa, tí wọ́n ti ń ní tẹ̀síwájú, tí wọ́n ti ń gbé ire ṣe, ni wọ́n ní àwọn ìbílẹ̀ wọn tí wọ́n ò parun, tí wọ́n ò fẹ́nu bàjẹ́.
orílẹ̀-èdè tó jẹ́ pé bọ́ bá ṣe mẹ̀sìn ṣe sí bọ́ bá ṣe lè ba ẹ̀sìn kan jẹ́ sí bẹ́ẹ̀ ló ṣe rí owó gbà láti ọ̀dọ̀ ìran kan nítorí pé wọn ò fẹ́ kí àárín wa ó tò. Orílẹ̀-èdè mi tó jẹ́ orílẹ̀-èdè pọ̀ eléyìí tó jẹ́ pé ojoojúmọ́ làwọn Haúsá ń kó ìbọn wọ̀lú tí wọ́n ń kó ohun ìjà wọ ìlú ọ̀dọ̀ wa táwa sì ń jà láàrin ara wa nítorí ẹ̀sìn. Àgbẹ̀ ò lè dáko, oníjàpá ò lè lọ rajà, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ ọwọ́ pátá oníkálukú ń gbégbé ayé hílàhílo. Nígbà wo la ṣe yìí dà k'Olódùmarè kó bá ní tún ìṣẹ̀dálẹ̀ wa ṣe. Mo pe wọ́ àtẹ̀mí sí àjọ ìrònú lénìí. Ó ti pẹ́ tí wọ́n ti máa ń tàgé orúkọ mi Adéfà Evangelist pé Yorùbá Nation ló gbé dání. Mi ò sọ nípa Yorùbá Nation rí, ṣùgbọ́n àìṣe dáadáa ara ayé a máa múni rántí ara ọ̀run. Tí wọ́n bá ń sọ̀rọ̀ orílẹ̀-èdè mi má takò wọ́n, tí wọ́n bá ń sọ̀rọ̀ orílẹ̀-èdè mi má gbógun tì wọ́n, tí wọ́n bá ń sọ̀rọ̀ orílẹ̀-èdè mi bá wọn fọwọ́sowọ́pọ̀, nítorí pé òṣùṣù ọwọ̀ bí a bá mú dání ọmọdé ni àgbà ni a ò lè dáṣẹ́. Ó yàtọ̀ sí gágáwọ́. Ìdààmú àná ńlá wa ń kojú lénìí. Bí àwa náà bá wá yanjú ti ọ̀la, àwọn ọmọ tá a bí sílẹ̀ àwọn náà gbádùn ayé. Má torí pé olórí ọ̀fẹ́ láti sọ àwọn ọmọ àtayá àti wọ́n fún ara rẹ̀ di citizen lórílẹ̀-èdè míì kọ́ wá sọ pé bọ́bá ti fẹ́ bàjẹ́ kò lè sojú rẹ̀. Gbogbo ẹni tí ó bá ròyìn ogun wọn ò ní bógun lọ o. Àkùkọ díẹ̀ tí ó bá sì kọ láyé àṣà ò ní gbé lóró mọ́dì rẹ̀. Kọ́mọ rẹ̀ ọbẹ̀ lórílẹ̀-èdè míì kò ní ká burú ọmọ ṣe. Kẹ́nìyàn ọbẹ̀ nínú ilé kò ní kí bí ọmọ fò ènìyàn dá. Má torí ajé ọlá tó ní ipò tó ní àṣẹ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ lénìí má fi da orílẹ̀-èdè yìí rú. Káwọn ọmọ tí wọ́n náà bí lọ́la kí wọ́n lè bá ṣe jayé ìfọ̀kànbalẹ̀. Á tù á bà fẹ́ni kọ̀ọ̀kan wa kí n tó wá lọ lénìí. Bí agbára àwọn tí wọ́n jẹ́ olùdarí wa nínú ẹ̀sìn, bí agbára àwọn tó jẹ́ pásítọ̀ bí ọ̀bà ká orílẹ̀-èdè yìí láti bá àwọn tí wọ́n jẹ́ olóṣèlú sọ̀rọ̀. Tí ó bá jẹ́ pé àwọn àfáà tí wọ́n jẹ́ olórí ẹ̀sìn lórílẹ̀-èdè wa yìí owó lásán ni wọ́n ń gbà lọ́wọ́ ìjọba tí wọn ò lè bá wọn sòótọ́ ọ̀rọ̀ àfẹ̀tí ọmọ ṣépè bí ẹni pépè rí ọ̀sẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lọ́balọ́ba wa ẹ forí ìkòkò sọ̀ọ́dún, ẹ má jà ságbà, ẹ má jà sílẹ̀, ẹ má jà sádé, ẹ má jà sọ́lá, ẹ má jà sóbìnrin. Ẹ jẹ́ ká ṣera wa ní òṣùṣù ọwọ̀ ká lè bá àṣejọ dé ilẹ̀ lérí. Á tù á bà fẹ́ni kọ̀ọ̀kan wa o. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣiṣẹ́.